Jésù lórí ọkọ mi Àbáyọ̀mí gbogbo ogun tó lè dé ní ìgbèkùn ní orúkọ Jésù Olúwa bá mi gbé dìde. Wọ́n ló sọ wípé àwọn tó bá gbẹ́kẹ̀ wọn lé Olúwa wọn ó dàbí òkè Síónì tí a kò lè ṣí nídìí. Àwọn Ọlọ́run bọ́dá mi ò gbọ́dọ̀ kú. Wọ́n fún kú lóúnjẹ ikú kì í jẹun ẹni kó pa ní èèwọ̀ ni bẹ́ẹ̀ ni. láìlá ìlàlá Àbáyọ̀mí gbọ́dọ̀ kú láìlá ìlàlá Àbáyọ̀mí. Èmi yóò gbé ojú mi sórí òkè wọn ni níbo ni ìrọ́rùn mi ó ti wá lórúkọ Jésù Àbáyọ̀mí Olúwa gbogbo ẹ̀san nínú ayé ẹ̀ ó yá kó máa wọlé lọ. Ọmọdé ti kí kúrú ni bọ́dá mi kúrú ṣùgbọ́n etí Ọlọ́run ò kúrú láti gbọ́ igbe mi. Ọlọ́run jọ bọ́dá mi ò gbọ́dọ̀ kú. Mọ́nàmọ́ná lọ́lọ́gùn gbé ṣeré ètò gbé taramọ́lẹ̀ ó gbé yọdún bẹ́ẹ̀ ni èmi mo sọ bẹ́ẹ̀ odó yí gbirigbiri ó kági ọ̀pọ̀ ló ta kìsàkìsà lẹ́rẹ̀ ọ̀run rorò ó jíwọ́. Ọlọ́run aláyọ̀ Ọlọ́run alágbára Àbáyọ̀mí dọwọ́ rẹ̀ Ọlọ́run ṣàánú fún mi.